الفاتر ما هو لك ولا خاتر ما سبق ناصر لحق بلحق ورحالي إلى صراطك المستقيم وعلى هذه أكن قدري ومقدار العظيم أدوك فون لو الحمد لله أجل دوك الحمد لله رب العالمين أجل دوك نمتي الحمد لله رب العالمين أجل ما يخصوا الحمد لله رب العالمين ربما يكون سوى نولون قلت دادا الحمد لله رب العالمين أفي بقوة بنتي أدوي أفي تي ربي سوى جولون يتوكو ليوا يتوكو ليوا بني ولون أجا دوكا تيبا تيبا راتا آمين يرو دونو يرو آيو نكو جاما قولا تارا يتوكو ليوا لون أجا قول Europa, أستغفر الله يا الله
يصفنا والسلام على المرسلين والحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين شكرا الحمد لله رب العالمين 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 سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين إن الله ولك تصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد يا ربي صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد كرم اللهم صل على سيدنا محمد ويا ربي صل على صلى الله عليه وسلم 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 والسلام على المرسلين والحمد لله رب العالمين لا إله إلا الله لا إله إلا الوهاب لا إله
Yeah.
محمد الفاتر لما قبلك ولا آتر لما سبق ناصر لك لك لأهل صراطك المستقيم ولآله كمقده ومقدره العظيم أسعيات لله أزاكيات لله الطيبات الصلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين
بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء وترزق من تشاء بغير حساب. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. أكبر فلوه بوا إجاد ببالي كاسي تبيا يا إلادي الحمد لله. قل بفضل الله بري كما دبه فبل الله بري كما دبه Ope lo lo ndire ka ma dupe. Ati ri eni to wo lu iko lo se meji ti se fi gboku e lo le la wa mo ko be kan sala isi won ni ta ba ma lo won ba we yo we ya wu ya wu o ke o yanju o si ma ta ka won ti ni ma mo ni e je lo we ba fa je na ba we ri ko lo se meji o lo wa ra ja ni oja na ti ra dele tọ́lọ́ jọ́lọ́ fi lé òde àwọn ọ̀wá lọ ọ̀sẹ̀ méjì tọ́lọ́ fi gbóore tuntun dé bọ́ bá ṣe pé nígbà wọ́n dé yìí náà ọ̀nà míì náà lọ́wọ́ ń báyọ ibi náà wọ́n sì dé sí bí ẹ ṣe dé sí yìí ọ̀dọ́jọ́ pé lukman ni wọ́n dé sí lukman sì jẹ́ ẹ̀ka gbógì nínú ẹgbẹ́ bí nínú mọ́ṣáláṣí yìí tọ́ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà bá a ṣe dúró yìí náà ládùú a máa bọ wọn sùúrù náà ni pé à lukman ọlọ́run orí rẹ̀ kọ́ ni ọ̀dá o ọwọ́ ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o bá a wò lápè lé o kò sí tọ́lọ́run ò lè ṣe wọ́n wáá ní wọ́n dé kọ̀ọ̀kan ṣe méjì làwọn á gbọ́ pé ìyàwó náà tún wá sọ̀ kalẹ̀ pẹ̀lú ayọ̀ àtàláfíà jẹ́ kí lọ́yẹ̀ ká ṣe fọ́lọ́run àfi ká dúpẹ́ ẹ̀rí bí àsìkò yìí bó ṣe lágbára tó ọ̀pọ̀lọpọ̀ gan-an pé lé ráyè fáyè lẹ̀ tí bá ṣe pé ọmọ tó jẹ́ pé ọmọ olóríire ẹ wò bá ṣe ríra wà lẹ́nu kọ̀ pé kò jìnà tá a sọ náà ẹ ọlọ́run wá wọlá wípé okùn islam tó so wá pọ̀ òun náà ló jẹ́ kálukú fi tiẹ̀ lẹ̀ tá a wá gbọ́ ti ẹni wa nùrùdín gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà pátá ló ń bá ní gbọ́ àlámọ̀rin wa èyí tó ti da amájì ó bàjẹ́ èyí tá a tó fẹ́kọ́ náà ọlọ́run jọ da wá sí kékeré tí ṣe fẹ́ àfáà nínú àfáà làwọn náà bàbá wa tó bí wọn àfáà ni wọn ọ̀dà kéèyàn máa ṣe dáadáa njọ tí a fẹ́ ṣe àdúrà màmá wa ogójì ọjọ́ alájà wa sàbìtì yìí níbàdàn dr blumman àti mami àti àwọn ọmọ wọn àti ìyàwó wọn wá síbàdàn àfáà nurudeen náà wá wá a jọ ṣe program láti àárọ̀ dìrọ̀lẹ́ ni láti èkó dr blumman ìmọ̀ àfáà wa yìí à wọ́n ní àfáà tí wọ́n jẹ́ àfáà fún bàbá àwọn alájà ajíbáyé ni wọ́n jẹ́ lẹ́kọ̀ọ́ wípé bàtà wá ròyìn mọ́ṣáláṣí fún wọn ni bàbá rí pé yìnyín ẹni tọ́lọ́run fi ṣe kò kárí irú ilé ọlọ́run bẹ́ẹ̀ ó yẹ káà náà gbé ọ̀pá àṣẹ wa ránṣẹ́ sí ìdí ló ti àfi àfiájì rò ní pé ìwọ náà lọ sojú mi ń bẹ̀ ẹ wá wo bàbá tí ọmọ yẹn rí káàsì wàá mọ̀ kọ́rọ̀ ọwọ́ padà yí báyìí ìjọ ìlànà ni wọ́n sọ fún mi pé tọ̀hájì lórin náà ọwọ́ adé náà ó tún wáá dé sínú pé dùnú wá tẹ̀lé wá náà ni gbogbo nǹkan tí jẹ́ dùnú ayé ọlọ́run dákun má jẹ́ owó nínú rẹ̀ ní kọ̀ọ̀kan wa bàbá wa àgbà náà lé ọlọ́run bá ti ṣàlékún orin wọn wọ́n la ìròyìn tẹ́mi náà gbọ́n pa wọn tó jẹ́ pé ẹni tí nǹkan bá ń dùn wọ́n máa ń dúró tì í láàárọ̀ lọ́sàn-án lálẹ́ tí nǹkan náà òfin yẹn dú ni ọ̀rọ̀ tí wọ́n náà ìyá tó bí ọlọ́ba mi ṣe wọ́n ní ìyá lábẹ́ baríkà ẹ wọ́n ti bí máa dùnú ọlọ́run ọmọ ta wá bí iná ṣe lọ́mọ àlùbáríkà ẹ̀rí gbádùn àti ìgbà mọ́ra àbàmí kàyà ṣẹ́ẹ̀fù ọlọ́run àwọn lábẹ́ náà mọ́sá àbámi ṣe àlékún orin fún ìyá wa tó bí àti bàbá ẹ mà ṣe ẹ̀lélẹ̀ ní dọ́là ṣé kì í ṣe náírà wọ́n jù bẹ́ẹ̀ o tọ́ ìbára àwọn ètò kù ní náírà àt
to dollar ni baba nabe yen ko ni tanbe ola nabi wa muhammad ti je aba nanu olohun ba mi se aleko ori na aji wa maliki na to de olohun takun adupe lodo olohun ori to lo se fana ma je o baje ba na ta sabi ma je o baje fun wa won ni ka se wa ti die fun yaji wa nuruddin o ma le yin ati bi eyin ati bi baba lati ijejo lo baba pe baba tun fulu lati jejo lo ba do ni won ma pe baba nkan bayi awon se wa po tesi ninu awon se ye to ba ti ku se jibe wa je mo ninu awon se ye omo kunrin le bi wa alaikum salam ya mi e wa ya omo kunrin le bi bo ba pe boya ati iyawo atomo won bo as America commitment lori oro esin nile yi all times ten iru ti Nigeria to ba pe owo kan le yan le bi omo pe ma bo ya lo kirun be ba ku owo mere wa ko le yan le mo ri pe olo osi wa ran wa as America tori owo wallahi gbo oro ko afade aditi nikan koda aditi olohun se apere fun ti o fi ma toto ka tó wá pé àwọn tá a wá ká ká wá rí torí ilẹ̀ tí sọ̀rọ̀ yẹn látẹ̀wò nílùú táwa yìí ilẹ̀ tí gba ẹ̀sìn lọ́wọ́ èèyàn nílùú táwa yìí fún ẹ̀tọ́ bá fẹ́ sọ ọ́ nù ilẹ̀ tí gbé ayé lẹ́yìn lọ́wọ́ nílùú táwa yìí fẹ́ẹ́ tọ́ bá fẹ́ wá ayé náà tí ó fi kú ẹ wá yá láti fi nìkan kò síṣẹ́ tẹ fẹ́ wá nílẹ̀ ilé nìjẹ́rì àwọn kan ti ṣe lánàá wọ́n ti lọ gbogbo ẹtí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àmọ́ islam ò ní di ìtàlára wa débi bọ́lọ̀hún ní buwálérè báwo làwọn ọmọ tá a wá bí ìyá ṣe wá lè mójútó wọn táyé tá à ń wá ò ní gba àlìkíyàwọ̀mọ̀ lọ́wọ́ wa lọ́wọ́ àwọn ọmọ náà ọlọ́run ti gba àdúrà bàbá lórí ti yín ọgbà lórí gbogbo ẹnì kọ̀ọ̀kan tá a wá bí kódà kí bàbá rẹ ọmọ nípa lórí gbèsè ayé ẹ wà láyé ọlọ́run ti gbàdúrà bàbá náà ó lè má ní directly but lọ́kàn rẹ sọ fọ́lọ́ pé wọ́n lọ mo fẹ́ kọ́ bá ń sàánú ọmọ mi inú ọmọ tí wàá wí ọlọ́run wá pick ìwọ up torí bẹ́ẹ̀ ni ibrahim ṣàdúrà ń jọ sí ó ní ìwọ ọlọ́run mo fẹ́ kó san gbogbo àwọn ọmọ mi lánàá bí ọlọ́run ni wọn ò ní gbà fún ẹ o ilé ọmọ tàbá lè ò dá ẹ tọ́ bá rin ojú ọ̀nà ànábì ní sọ dànábì bọ́ọ̀ bá rìn ín ní sọmọ rẹ di ànábì bí wọ́n bá rìn torí àdúrà tí ibrahim tọrọ fún níwájú ọlọ́run ni gbogbo ẹnì kankan náà ní ìsìn ntẹ́lẹ̀ omi ọmọlé tọ́ba ti délẹ̀ ní pẹ́tọ̀ a dr mike wogan ọmọ mi náà di doctor a lọ́yà mike wogan ọmọ mi náà di lọ́yà àwọn akitẹ́kìtì ní mike wo ọmọ mi náà di akitẹ́kìtì àmọ́ tí a bá dà á kí ni ìgbẹ́ ìyá ayé wọn gbogbo lórí kó fowó náà ṣe yóò kó dùúlẹ̀ yóò padà wá lọ bá ọlọ́run ìjọ ìdọ́gba wa dìde àdìpé ní akitẹ́kìtì sàràkì àdìpé ní lọ́yà olówó olówó mọ̀ bínú o ẹ̀gbọ́n mi ní ọwọ́ mo mọ̀ pé ò lè bínú bọ́rọ̀ bá kọ́ rọ yín àti nípe ní dr salawudeen ọlọ́run ò ní fi gbẹ̀yàn dìde kódà ní fi ìmáàmù gbẹ̀yàn dìde tọrọpọ̀lẹ́ ń pè ní ìmáàmù láyé wà láì kò tó làdá níwájú ọlọ́run tábàárà fi ìmáàmù gbẹ dìde omi bá gbò náà dìde bí ìmáàmù nù kílá fi gbé wà dìde ilá mani àtàlọ́hà bìkọ́lé bí ń sẹ̀lé yín ní ilá mani àtàlọ́hà bíkọ́lé bí ń sẹ̀lé yín ní. Ẹni tó bá dìde pẹ̀lú ọkàn islam tí islam wà nù ọ̀rọ̀ ẹ̀ ó wà nù ṣe sí ẹ̀ ó wà nínú ìwà rẹ̀ ó wà nínú gbogbo nǹkan tí gbé káàkiri àrí pé islam la para rẹ̀ lè ẹ bá fi ọkàn bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ lọ́rùn aláàgbé dìde pẹ̀lú àlàáfíà ọmọ tá a wá bí ẹ̀tọ́ wa lórí ẹ̀ àwa ti rí àwọn kan wọ́n ní ká pẹ̀rẹ̀ súná bó ṣe jẹ́ pẹ̀ṣẹ̀ lé náà ni àti alọ pẹ̀ràn láàárọ̀ àrígbẹ́ pẹ̀ràn bá a tẹ̀sí bá ń bí náà wọ́n ti bá lé káfárí ọmọ amọ̀péye ti ṣẹlẹ̀ wọ́n wá ní ká owó kan tó dáa kódà owó kan tó tún gbọdọ̀ dáa yóò kọ́ tá a rí yìí náà lọ wá wọn la pé súná mẹ́ta náà ni apapọ̀ tí yóò bá sọ ní súná tọrọpọlọpọ ọrọ inú lọrọbáwá la ti gbé wá ẹrí fún ọmọ kan bá ṣẹ ìgbà yàrá ọba sọ ìyá ọ̀rọ̀ lé tó kọ̀ lọ bí kan a ní ẹ̀dá sẹ̀ríà fún ọmọ ẹ̀dá sẹ̀ríà fún kí ni jẹ́ sẹ̀ríà sẹ̀ríà yíyá tó lè sẹ̀mí yà ìlànà tá a gbà ṣẹ̀tọ́ lórí torí pé sẹ̀ríà ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn rò pé sẹ̀ríà alukurani ló gbé wá sẹ̀ríà ti wáyé kálukurani tó dé sẹ̀ríà torí pé làákàyè níjọ́ ohun tí ò ti ti islam tàbí tí ò ti gbalẹ̀
laaka ilawon eyan fi mo pe to ba jale iwa abulowu to ba se si na pelu yawo yawo iwa abulowu ko ni di radio ti de gba na mohammed ti de ibrahim ko ti de won ti fi laaka e ati opolo gba ejo pe to eh eleyi oda eleyi lo to igba ti islam wa de lo wa gbo fi wa pe to e ma ka ma lu yan kalasan e ba pa yan lai ni di oni e pa pada e ba se si pa yan e ma tori e lo fi pogun e wa bere lowo awon to pa yan re pe to eni yi wa moto lo fun apere o se si gba ni ko ti bi si ku e ma tori e ke lu eni ba tori igba ti o ku le ku lo pa yan e wa bere lowo awon eyan re e dakun ta fifu le fe se fun anu o le se fun ifuye o le fe de iyese re fuye gba oda ko buru olomo ti ologe fi le to ba ti le ran lo le ke ko fi pare alquran ayonda re fun in je ko mo wo ti o fi wa ran ma lo le ke ni o ma si se kaakiri fun to ma ba ti pare alquran o ti san esan e to panu koda ni be lowo je ti dal ki omo nti je sheria awon bi sheria ti wa nu bo ti o ba ti ani da sheria ko mo to se ninu oro islam lo ti wa so lo mi je pe sunna sunna ta wa wi sunnatu meta ni ko pa ko ran mara won ni yo ba wa so di sunna e fa yin omo e pera e wo ko to da fo mo gbogbo e lo ti pe nsi olodun to le ko pe fun yin wala ko pe lori teyin na olodun to le ko pe lori omo ta fe so loko yi omo to nu ba bi laye olodun bi o le se fun gbogbo islam ta je ki meje o pe lori wo olodun awon bi wa ajo la won si je ka mara ajo la wa olodun ko bi fodi le lahi wa bi rahmatihi fa bi zalika wal yafrahu wa khairu bima yatmauna ninu ore to ga ju laye to omo fun eda ko so ore kan to le ori omo ba ko si ore kan to le omo ori omo ba olodun wa ni ko mo ba ma je ayo fun wa pe to awon kan bi ma awon ko obi o wa fun olodun apere anabi merin ola nabi akoko gba ti o fi gbogbo omo to bi omo to bi laye mejila ni won gbogbo won okunrin ni nigba ti o mu anabi kan gbogbo omo to n bi laye obinrin ni orukọ lọkunrin nigba ti o mu kan anabi o mi ise papọ fun bo ba bi okunrin yoo bo obinrin bo ba bo okunrin yoo bo obinrin o wa fi anabi kẹrin pari e pe oun waye ni ko ni ba gbọ ko ni ko oro omo ti e ku laye in to ba kan kaluku omo mu lati ara awon anabi lóbìnrin lakọ́dí kálẹ̀ lakọ̀ òfin rọ́sún lè láàyè kò sí wà tó ń há sàmì tó ń lè máa ń gánà ẹrẹ jù lọ́ra wà lèkọ́ ayọ́mẹ̀lẹ́ àfihàn ó pẹ́ ní tọ́ba ti mọ̀ pé òun fẹ́ tẹ̀lé ìlànà islam kọ́dí kálẹ̀ lakọ̀ òfin rọ́sún lè láàyè kò sí wà tó ń há sàmì àwọn òwò àríkọ́sí ti bẹ lára àwọn àwọn ànábì ọlọ́run láwọn àríkọ́sí rè irú ẹ ti bọ fún lọkùnrin nígbà tí ìfún lóbìnrin bí wọn náà bá jẹ ti bíkìkìrì ọkùnrin ọkàn rí ọbalẹ̀ pé tọ́lọ́n kọmọ ó ti kọ́ mọ́ ànábì kan rí anabi yusuf alayhi salatu wa salam àtòun àtọ́n ọmọ bàbá rẹ̀ méjèèjìlá ọkùnrin gbogbo wọn ọkùnrin ni wọn ò ní obìnrin láàrin wọn nínú wọn ni yusuf wà bákan náà orí anabi shuaibu gbogbo ọmọ tó bí pátá ọlọ́yẹ ọkùnrin kan nù wọn obìnrin gbogbo wọn bákan náà anabi muhammad bóun bá bí ọkùnrin kan yóò bó obìnrin kan lé ọ bá bí ọkùnrin kan yóò bó obìnrin kan lé ń jẹ́ pé orúkọ fóun ọ wá ṣe anabi isalẹ tí ọgbọ kó o ti kú láyé kó o lè mọ pé kò sọlá tọlọrun ò lè dá mọwọ àárọ kan pé ọmọ àáfàá níbi lọjẹ bímọ kó níbi fọdílẹ láyé olóòrùn ni ẹlòmíín wà tó ń pé ọlá tá a ṣe fún ọhún wọn bẹrù ahmadi yìí ike ọlọrun tá a fi kó fún ẹ kí lọlá ọlá lọmọ tá a rí kí ni ìkẹrẹ ìkẹrẹ ni pé ń ju apá ń ju ẹsẹ a ti mọ pé ó ń ṣiṣẹ nù ẹnu tọ́ yẹ kó fi jẹun ọ̀la ó fi gbọyàn láyàyà rẹ̀ ó fi mu bọ́tù a mọ̀ pé ṣiṣẹ́ nù rama bẹ̀nu tọ́lá lómi á da bá a ṣe gbélé o àwọ̀ rẹ̀ ò ní ṣe gbé ẹsẹ̀ ò ní ṣe gbé ẹnu ò ní ṣe yà wọ́n tún máa fa abẹ́rẹ́ fún lóúnjẹ náà ní bó ṣe jọ méje tó náà rama ò sí nínú fọ́dílù ọlọ́run tọ́lọ́run ṣe fẹ́ nu wọ́n mọ̀ wá dààmú láti máa wá rama kí bọ́lá wọn bá sì fún yẹn rama ò lè rí tọ́ba adijọ́ kẹjọ báyìí ẹ wá jókòó kẹ dúpẹ́ fọlọ́ ẹ yọ ẹ ṣàdúrà fọmọ náà torí ìgbà mẹ́ta ṣe pàtàkì gbèsè ayé ẹ̀dá ìjọ tá a bí kí wọ́n máa fún lórúkọ àdúrà àjọ́nà ọmọ bá lọ láyé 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 ni lọ́bọ̀kọ lọ́ba kálukú wà yìí lọ́nà níjọ́ náà lọ́wọ́ bàbá wọn mọ̀ pé kọ́bọ̀ yìí ẹ bá fi tọrọ ọlọ́jọ́ jùlú wa ìnílùú ọba ń jẹ kódà àwọn ò lè dáàbò amẹ́ríkà àbí london
wọ́nkà fowó lẹ́ni a máa ẹjẹ́ kí àwọn mìíràn lọ́ọ̀lú èbó ẹ bá ń fi sínú àdúrà o nínú àti ti wí ọlọ́ọ̀ni kí jùmí rẹ ṣe àmì wàlá ẹ̀bọ́ ọba nílùú ògo nìkú láyé torí pé ọlọ́ọ̀ ti dájọ́ náà lọ́hùn bó ṣe wá débẹ̀ àárín ọwọ́ àtọ́lọ́ lọ́wọ́ àkùsà wọ́n akẹ́rù mi mọ̀ yẹn ìmọ̀ ọlọ́run lórí ọmọ ni oore tó ju gbogbo oore tí yẹn níláyé lọ fún àpẹẹrẹ ká bẹ̀rẹ̀ pé obama ni president wa lamẹ́ríkà lẹ́nu kí wọ́n á bẹ̀rẹ̀ pé president obama o ìjọ bímọ kankan kí wọ́n àbí kankan wàláì àtàkátà o àti yorùbá o kò sẹ́ni tí ò ní mọ̀ yẹyẹ rẹ̀ pé yẹyẹ náà tù gbogbo owó lọ́ba nínú ajá ní okò lé lórí ebe ẹ̀rọ pra wífrì ajá níná kì í ṣe pé kò wò ó náà ọ sọ ọ̀rọ̀ rẹ̀ tí a bá gbọ́ ẹ mà pé ọ̀fẹ́ ọlọ́run ló ní ọ̀bí kò sí owó lọ́wọ́ màá sì láyé tí wọ́n wá ṣé wọ́n wá máa ń sẹ́yìn ilé yẹn ní irọ́ ọ̀pọ̀ sẹ́yìn